Africa Content TV. I think our mommy will have to do this one because we are the great-grandchildren of Baba. And I will call on Tai Tuji Akitayo to announce. All right. Baba, by the way, is the patron of Yewa College Ilaro. Mama Obasanjo, Old Boys Association. Mama Obasanjo will direct the cutting of the cake for us now. Glory, glory be unto the Lord. Hallelujah. Our Papa is going to cut this beautiful cake. It's so unique. 81 and a half, 82, 83. Happy birthday. Thank you very much, Mommy. Please hold on for my sister. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Father. Happy birthday to you. We're going to sing another song for Daddy, my own father. A low lesson for Baogo. Èló ni Jésù yìnbá, Bàbá. Èló ni ẹ̀san fọ́ba ògo fún oore rẹ̀ nínú ayé yín. Bàbá mi, àní èló ni ẹ̀san sẹ́. Bàbá tí kì í gba ohun kankan, ọpẹ́ ló ń jẹrẹ. Ọpẹ́ ló ń jẹrẹ. Èjẹba, èjẹ kọ́kọ́rẹ́ o. Ọpẹ́ ló ń jẹrẹ. For he is a jolly good fellow. For he is a jolly good fellow. For he is a jolly good fellow. And so say all of us, hooray! And so say all of us, hooray! And so say all of us. For he is a jolly good fellow. For he is a jolly good fellow. For he is a jolly good fellow. And so say all of us, hooray! Hip, hip, hip. Hip, hip, and hip. Thank you very much, my sister Senator. We appreciate you, Your Excellency. If you attended Igbado College, Ilaro, please join us to do this presentation for our father, Chief Commander Remilekun Olashupo, for being today 83 years on the earth. He is our very good patron who has been our support, who has been our pillar, who has always been a good role model to the school. We thank you, we congratulate you today. We pray that we'll see you for many, many more years. We shall celebrate you for more years. All your good answers, all the good things you have been done among us shall remain indelible. And the remaining thing that you left for us, when the 100 years and above comes, we shall continue to praise your name. Thank God. On behalf of the entire all students of Igbado College, Laro, we hereby present this to you, Baba, in the name of the Father, and of the Son, and of the Holy Spirit. We would like to sing our school song because Baba is the one that has been managing it for us. And is going to release a song for the school any moment from now, according to his promise. Through the green is far away, in the mother's days and days, where the cocoa grows so gay.
Gbado College wall. Happy tidings, as they say, a newborn college in our land. Such a place you wish to see. Let the land with music ring. Spread the story far and wide. Spread the news from town to town. What a father yearns to have, we've got now forevermore. Of school. We thank you very much for your support, sir. This is the little we can give to you. Can you please rally around Baba Obey for the picture, please? All the old students. Can somebody shout hallelujah? Hallelujah. Hallelujah. Praise the Lord. Hallelujah. I'm glad to be here this afternoon to celebrate with my father. I used to call him Baba Obey, Baba Ami. Daddy, may the Lord bless your new age. Amen. More strength in Jesus' name. Amen. And to everyone under the sound of my voice, we are going to live long in Jesus' name. Amen. And to all KBAC in the house, I say, may the Lord bless us all in Jesus' name. Amen. Ọba tá pè lájò tó ń jẹ́ wa nílé, tá a bá tún pè nílé, a máa jẹ́ ní lójú ogun. Ìwọ lọ́ba lànà lóní lọ́la títí ayé ẹni pẹ̀kun. Ìwọ ló bá wa ṣe o, àdúró tì ní lọ́jọ́ ogun lé. Mo wo wájú mi mo rí o, mo wẹ̀yìn mo rí ọ níbẹ̀. Gidigba gidigba ló dúró, kàńpé kàńpé ló dúró, gbangba gbangba ló dúró. Alámọ̀ tó mọ rí ẹ̀dá, ó ní òbí nìṣó ń bẹ̀, èmi ń bẹ lẹ́yìn rẹ o. Ìwọ ló wà lẹ́yìn wa o, tí a fi ń ṣàkó o. Ìwọ ló ń bẹ lẹ́yìn wa, tó ń sọ̀rọ̀ nínú ayé wa. Ìwọ ló wà lẹ́yìn wa o, tí a fi ń ṣoge o. Ìyìn rẹ̀ kò máa ní tán, kò máa ní tán o lẹ́nu wa. Yé ìgbà kí ìgbò tí mo lè wá, káyékáyé tí mo lè dé láyé. Orí ọ̀fẹ́rẹ́ ṣáà ni mo ń jẹ́ o Jésù. Ìyìn rẹ̀ kò ní tán lẹ́nu mi. Olúwa ìgbà kí ìgbò tí mo lè wá, káyékáyé tí mo lè dé láyé. Orí ọ̀fẹ́rẹ́ ṣáà ni mo ń jẹ́ o Jésù. Ìyìn rẹ̀ kò ní tán lẹ́nu mi. Today, He's all by His grace. Almighty God, be thou exalted. He deserves all your praise. Ẹ wo bí tí ẹ ti bẹ̀rẹ̀, ẹ wo bí Ọlọ́run mú yín dé. Ẹ tún wá wo wájú, ibi rere tó ń mú yín lọ. Olúwa tó ní glory o, dákun àkókò lọ. Ìyàn Ọlọ́run kò ní tán, kò ní tán ò lẹ́nu mi. Ayé nígbà kí ìbò tí mo lè wá. Ayé tí mo lè dé láyé. Orí ọ̀fẹ́ rẹ̀ ṣáà ni mo jẹ́. Ìyìn rẹ̀ kò ní tán lẹ́nu mi. Oh Lord, I am very, very grateful.
pàdé láyé. Mo dúpẹ́ lọ́wọ́ Jésù olùgbàlà. Ẹni tó mọ̀rẹ́ sọ pé mo dúpẹ́ mo fi ìfọ́lùwà. Mo dúpẹ́ mo fi ìfọ́lùwà. Torí pé wọ́n ò torí mi rájà lọ́wọ́ bàbá mi bẹ̀rẹ̀. Mo dúpẹ́ mo fi ìfọ́lùwà. Àlàyé bá mi ju wá sí. Mo dúpẹ́ mo fi ìfọ́lùwà. Olóore máa ṣe ń gbọ́. Mo dúpẹ́ mo fi ìfọ́lùwà. Torí pé wọ́n ò torí mi rájà lọ́wọ́ bàbá mi bẹ̀rẹ̀. Ẹ ṣé mo dúpẹ́ mo fi ìfọ́lùwà. Ẹ̀yin ọba ògo. Òun ni Ọlọ́run. Àwọn tó mọ̀lẹ́ ẹ̀yin ọba ògo. Òun ni Ọlọ́run. Ó yẹ kó wọ́n sókè. Ìfúnṣẹ́ ìyànà tí ó ti yíra. Ó wà tẹ̀lé náà, ó wà tẹ̀lé láwọn èrò ìmọ̀ ọ̀nà. Kí ló sì jẹ́ fún wọn? Ó sì jẹ́ ìmọ̀lẹ̀ wọn. Listen, ìwòye ọdún tó ń bọ̀, mi ò fẹ́ mọ bí pósí yẹn ṣe fáìn tù. Wọn ò nítorí rẹ̀ rà kan. Wọn ò nítorí èmi náà rà kan. Máa gbọ́ná àwọn tó máa mú ayọ̀ lọlé tó wà níbẹ̀ yẹn. Tó bá rí ọwọ́ ẹ̀ méjèèjì sókè wàá gbé sókè pé to you Lord be our only to you Lord be our glory and adoration forevermore. I said to you Lord be our glory. I said to you Lord be our glory. I said to you Lord be our glory. Come on, say adoration forevermore. Bá a ṣe wálé níwòye ọdún tó ń bọ̀, wọn ò ní lẹ post obituary nítorí ìtìyẹ. Mama, dádì, tó bá lè dìde níbi tó wà kó kọ̀ kúrò láyé rẹ, èèyàn mẹ́rin péré ló máa sọ fún pé ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ilé náà mi ṣe àná mi sọ. Ẹ ṣeun o, ó ní òbí mi sọ. Ẹ ṣeun o, ó dáná ọ̀la mi sọ. Ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o. Tó bá rí bẹ́ẹ̀, kábíyèsí ọlọ́mọ ayọ̀. Ẹni mímọ́ òṣùwọ̀n àtàwọn sí ìlàyé lọ́rùn. Ẹtì bẹ́ẹ̀ lọ́wọ́ mọ́. Yọ̀wọ́ bẹ́ẹ̀ sí ẹ̀kọ́ mi. Ọ̀gá wọ́n sókè àrùkọ ọjà. Ìjọba aláṣẹ ọ̀gá jù. Ìwọ ayọ̀kọ̀ bẹ́ẹ̀ ní ìgbò. Ìsọ̀rọ̀ ẹ̀dá ọ̀gá. Ọ̀gárí bí ìgbò. Ìtàn láti ọ̀gá ọ̀gárí bí ìgbò. Ìsọ̀rọ̀ ẹ̀dá ọ̀gá. Ó ní ọ̀gárí bí ìgbò. Ìyọ̀ bíbọ̀ ẹ̀dá láyé. Ọwọ́ ẹ̀ lọ́wọ́. Jíjẹ́ mímú gbogbo ènìyàn. Bàbá ló ń pèsè. Torí pé ohun gbogbo tó dá sí ló yege. A ó fi ìfọ̀mà rere tó mú wa kéṣe. Owó ta ìṣẹ̀lẹ̀ ọwọ́ lórí ojú tata yegede. Ọmọ Ọlọ́run fi yege. Ó ní pé babaláwo tí wọ́n gbójú lé ó ti ṣeré lọ́sọ̀pẹ̀lẹ̀. Dádì, oníṣègùn tí wọ́n fẹ́ yìí tí ó ti ṣeré lọ́kàlábá. Bàbá mi ìwọ olóògùn o. Dádì, babaláwo má bá ìwọ. Kí lẹ ṣe ẹ lọ lọ́rùn o. Bàbá rẹ̀ mú ẹ máa gbọ́nà. Ìgbàdùn ọdún kan ní níwájú Ẹlẹ́dùmarè ọ̀gbìn tiwa. Dádì, àwọn ọlọ́tẹ̀ ṣe ojú tí mo ó máa ṣe ojú tí lẹ́kọ̀ọ́. Ọlọ́run àjẹ̀wò ọlásùpọ̀. Ó ní òṣìkà ṣe ojú tí mo ẹ̀yin ọmọ bàbí àrẹ̀ mú ọwọ́ yín dà. Ẹ̀jẹ̀ ká lọ́wọ́ yín o. Ó ní nítorí bàbí omi ló sọ̀rọ̀ kan sí mi létí ẹni kí ló ti wí. Ó sọ wípé ẹ̀yọ̀ Jésù Olúwa jọba. Ẹ̀yọ̀ Jésù Olúwa jọba. Ẹ̀yọ̀ Jésù Olúwa jọba.
mi ò jẹ́ bá wọn sí lọ́rùn. Ilé olóko mo lé ọmọ tẹnu mọ́. Orí pé ìgbà yìí ló la mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀. Olúwa ló ní bọ́lú. Ó ní ìgbà yìí ló la mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀. Kí ni mo wí? Ìgbà yìí ló la mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀. Orúkọ Jésù. Ìgbà yìí ló la mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ó ní ìgbà yìí ló la mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ìgbà yìí ló la gbogbo the cross. Ìgbà yìí ló la mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Gbogbo the cross. Ìgbà yìí ló la mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ọba rẹ̀ ní sọ́kẹ́tẹ̀ ìmọ̀lẹ̀ wá ní Jésù. Ṣé àwọn ọmọ bá lè rán jẹ́jú? Aṣọ ìrọ̀lẹ́. Èmi yóò máa yọ nínú Olúwa. Olúwa ṣeun tó bèrè sísọ. Ọba tó ń ṣọ́lẹ̀ láì wọ́pẹ́. Ọwọ́ àyíká ọba tó ń ṣọ́. Ẹni tí ó mọ yìí, ó gbọ́ ṣùgbọ́n fún wọn. Ó jẹ́ ènìyàn ló dúró ní wọ́n ti bá sọ̀rọ̀. Ó jẹ́ ènìyàn ló dúró láti sá lọ. Ó jẹ́ ènìyàn ló dúró láti bá sọ̀rọ̀. Òní dúró mi. Ó ní ẹ̀yin ọmọ ológun owó yín dà. Ẹ̀jẹ̀ kan lọ́wọ́ ológun. Máa fagbó mọ́, máa mu tí mọ́, máa mu sìgá mọ́, máa ṣàgbèrè mọ́, olóṣó, àrísítò, rúpọ̀, bàbá ńlá, wẹ́wẹ́, gbogbo fẹnu já, máa mú yẹn mọ́, má ṣe yẹn mọ́, ṣebí ológo làwa lé nínú owó, àwa ò lọ́nà méjì, ojúlé ológo. Fojú ẹlẹ́sẹ̀ wọ́n mọ́mọ́. Láyé ẹ̀ máa fojú ẹlẹ́sẹ̀ wọ́n mọ́mọ́. Bóyá gbégbá ọpẹ́ rẹ̀ nìṣó ní gbangba. Gbégbá ọpẹ́ rẹ̀ nìṣó ní gbangba. Gbégbá ọpẹ́ rẹ̀ nìṣó ní gbangba. Wọ́n ní pé gbégbá ọpẹ́ rẹ̀ nìṣó ní gbangba. Gbégbá ọpẹ́ rẹ̀ nìṣó ní gbangba. We are going higher. We are going higher. Every day. Gbogbo di cross. Tó bá ń bèrè lọ́wọ́ mi, pé kí ló pa mí láyọ̀ náà? Máa dá wọn lóhùn wípé bàbá mi ló bá mi ṣe, tó fọ̀rọ̀ mi yọ̀tá lẹ́nu. Ṣé bẹ́ẹ̀ mi ò mọ̀ wípé ọ̀rọ̀ mi á padà já sọpẹ́? Ìgbà tó padà já sọpẹ́ ló máa wọn ọ̀tá nínú. Ijó ayọ̀ lẹ́sẹ̀ mi máa forí. Ó yá sọ pé. All right, ladies and gentlemen.